Ẹ kú déédéé ìwòyí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Èmi ọmọ yín Adérónkẹ́ ọmọọba náà ni o. Lórí ìkànnì Òye Yorùbá. Lónìí a ó máa mú ọ̀kan lára àwọn òwe wa lẹ́ẹ̀kan sí. Òwe Yorùbá tó jẹ́ òwe ìmọ̀ràn. Òun ló sọ báyìí wípé má tẹ̀ lọ́wọ́ onílé, má tẹ̀ lọ́wọ́ àlejò, ọwọ́ ara ẹni là á ti tẹ̀ o. Mi ì fẹ́ ṣe lágbájá, mi ì fẹ́ ṣe tẹ̀mẹ̀dùn. Tí mo bá sọ̀rọ̀ báyìí, ó lè bínú. Tí mo bá hùwà báyìí, wọ́n lè bínú sí mi, wọ́n lè má kí mi mọ́, wọ́n lè má bá mi ṣọ̀rẹ́ mọ́. Níbi tó ní ta ti ń ṣe gbogbo eléyìí pé mi ì fẹ́ tẹ́ lọ́wọ́ lágbájá, mi ì fẹ́ bí tẹ̀mẹ̀dùn nínú. A máa ń sábà ṣe ohun tí ò dáa fúnra ẹni nígbà míì. A máa ń sábà síra ẹni ní àwọn nǹkan tí ò yẹ ká síra ẹni fún nígbà míì tó sì lè wá di wàhálà. Torí pé gbogbo àwọn èèyàn tó fẹ́ tẹ́ lọ́wọ́ wọn yìí, wọn ò mà rán ọ́. Lọ́pọ̀ ìgbà, àwọn gan ò kọ́kọ́ tẹ́ lọ́wọ́ àwọn gan, wọ́n á tó tẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń sọ pé o ò fẹ́ ṣe fún wọn, ìlọ́po mẹ́wàá ẹ̀ àwọn ṣetán láti ṣe fún ọ. Á wá yà ọ́ lẹ́nu pé mi ì dẹ̀ fẹ́ bà ẹni yìí nínú jẹ́, mi ì dẹ̀ fẹ́ hùwà ìdá sẹ́ni yìí, mi ì dẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí sẹ́ni kó má dàbí ìkà, mi ì fẹ́ sọ̀rọ̀ báyìí, mi ì fẹ́ ṣe báyìí. Gbogbo ohun tí wọ́n rò pé ò fẹ́ ṣe fún wọn yẹn, àwọn ṣetán láti ṣe ẹgbẹgbẹ̀rún ẹ̀ fún ọ tí wọn ò tiẹ̀ ní wẹ̀yìn rárá, wọn ò rán ẹ o. Nítorí náà, kó má bàa tẹ́ lọ́wọ́ ara rẹ, kó má bàa dóòlà ẹ̀mí rẹ fún àwọn tí ò tiẹ̀ wúlò. Ṣọ́ra ṣe. Níbi tó bá yẹ kó o ti sọ̀rọ̀, sọ̀rọ̀ o, ṣùgbọ́n sọ̀rọ̀ pẹ̀lú ọmọlúàbí kó rántí pé Yorùbá ni ọ́. Níbi tó bá ti yẹ kó o hùwà náà hù dáadáa pẹ̀lú ọmọlúàbí. Ṣùgbọ́n tó o bá rí i pé níbi tó yẹ kó o ti yarí o. Níbi tó yẹ kó o ti gbóhùn sókè o. Níbi tó yẹ kó o ti sọ̀rọ̀ o. Má sọ pé mi ì fẹ́ ṣe lágbájá, mi ì fẹ́ ṣe tẹ̀mẹ̀dùn. Kó o wá máa ṣẹ́ra rẹ, kó o wá máa ṣèkà síṣẹ̀dá àwọn fúnra rẹ. Kò jù báyìí lọ lónìí o. Òwe ìmọ̀ràn lèyí o. Ká kọtí òótọ́ sí, ká má kọtí ikún sí. Ká yára wa lọ́pọlọ. Ká ṣe ohun tó tọ́, ká sọ ohun tó tọ́ níbi tó tọ́, ká hùwà tó tọ́ níbi tó tọ́. Iyì ọmọ ènìyàn ni o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó, ó dìgbà kan náà. Ire la máa rí o.